ṣẹ́rí ibi tí wọ́n ti pass pipe ọ̀rá sí fùrọ̀ tí Ìyábọ̀ Òjó lọ ṣe kí ni pipe fùrọ̀ yẹn ìgbà tí Ìyábọ̀ Òjó lọ ṣe ìdí àti hips ṣẹmọ̀ ó ṣe bíbà Ìyábọ̀ Òjó ṣe bíbà ó ṣe bíbà ọ̀fọ̀ àkótó wájú orí ẹ̀ náà ìyẹn Ìyábọ̀ Òjó ṣẹ́rí ibi tí wọ́n ti kí òróró yẹn bọ fùrọ̀ Ìyábọ̀ ojú ibẹ̀ yẹn ò jiná dọ̀la òun lè fi rí tí Ìyábọ̀ Òjó máa ń blọ́ọ̀gì àwọn èèyàn London Gistlover mercilessly because she needed ransom láti lọ ṣe ọ̀rá tó wà nínú. ẹ̀yin èèyàn wa arábìnrin yìí tí a mọ̀ sí Lizzy Anjorin ó ti sọ wípé Ìyábọ̀ Òjó ó ní BBL ló ṣe òun ti ṣe hips pẹ̀lú rẹ̀ òun ó ṣe ọyàn òun ó ṣe gbogbo àwọn ìdàgbọ́n rẹ̀ àwọn nǹkan tí Lizzy Anjorin sọ wípé Ìyábọ̀ Òjó ṣe nìyí ẹ̀yin èèyàn wa kílẹ̀ lérò ó yá ẹ jẹ́ ká wo fídíò tó kù. àpò ibi òbú ẹ yẹn then ọ̀rá yẹn ó ní yọjọ́ tó máa lò tí ojú ẹran yẹn ò bá ti padé bacteria máa wọnú ọ̀rá yẹn ó máa bẹ̀rẹ̀ sí ní rùn Ìyábọ̀ Òjó náà rùn ṣége gbogbo àwọn àgbésùn ẹ̀ nǹkan tó ń fi sá lọ nìyẹn madam tó sílẹ̀ you don't understand nǹkan tí Ìyábọ̀ Òjó tó ṣe máa ń lọ Turkey tẹ̀lé tó máa ń pààrọ̀ because ihò tí wọ́n ti inject ọ̀rá yẹn sí fùrọ̀ ẹ̀ tẹ́ bá wá notice ìgbà tó ṣe fùrọ̀ yẹn ẹ rí pé kò sí fùrọ̀ yẹn bẹ̀ mọ́ torí pé Ìyábọ̀ Òjó bẹ̀rẹ̀ sí ní rùn eṣinṣin bẹ̀rẹ̀ sí ní bo Ìyábọ̀ Òjó eṣinṣin gidi ni o òun ló fi jẹ́ pé Ìyábọ̀ Òjó ò ní strength àti lọ ṣiṣẹ́ nítorí omi tí wọ́n tó ń jò níbi ìdí ẹ̀ yẹn bí Ìyábọ̀ Òjó ṣe wà yẹn ó ń lo pampers tí n bá purọ́ gbogbo àwọn èèyàn tó lọ ṣe ìdí ṣé bẹ́ẹ̀ nu ẹ̀ fúnra ẹ̀ ló sọ pé òun ṣèdí máa bá yín gbé fídíò yẹn wá lọ́la fúnra rẹ̀ nu Ìyábọ̀ Òjó ló sọ pé òun ṣèdí ẹbí léèrè pé kí ló tó ṣe lọ jo omi ìdí yẹn egbò fùrọ̀ Ìyábọ̀ Òjó yẹn ò dẹ̀ jiná dọ̀la di ọ̀la egbò yẹn ò jiná grace you don't understand ẹ̀yin èèyàn ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kí irú ọba ńlá sórí ẹ̀yin lẹ máa ìjọba ìpọ́njú amúrọ̀bà Canada àdìpọ̀tì ẹ̀yin lẹ máa ń lù mí lẹ́nu gbọ́rọ̀ ẹ̀yin lẹ máa ń lù mí lẹ́nu gbọ́rọ̀ ó mọ̀ pé mi ẹ̀ mọ̀ bí mo ṣe tó ẹ̀ mọ̀ bí mo ṣe jẹ́ ẹ̀ mọ̀ nǹkan tí mo jẹ́ mo kọ́ra ń ṣe ṣóò mi mo kọ́ra ń jó mò ń tajà mi bọ̀tí bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kándù tí mo fi hàn ẹ́ lánàá yẹn kándù tí mo ṣó máa tí mo fi ra diffuser ṣá lọ́bẹ̀ lọ́wọ́ àwọn èèyàn.